Ẹ kú dédé àkókò gbogbo olólùfẹ́ ìkànnì Jígí Alára 24 tí ó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń kọ ìròyìn bíi àkọlé ìtàn tó jẹ́ pé pẹ̀lú ìmísí Odùduwà ní gbogbo ohun tí ó ń jáde ní ẹnu àwa. Ẹ̀yin olùgbọ́ wa, ẹ ṣé bí ẹ ṣe ń bá wa ká lọ. Ojú tẹ̀sí fún wa kò ní fọ́, etí tẹ̀sí fi ń gbọ́ wa kò ní dì. Ajíbádé Emmanuel náà ni oníròyìn fún títí òní. Ìròyìn tí mo sì mú wá lónìí ni ìròyìn Switzerland tí ó borí Colombia, wọ́n sì dé ìdá mẹ́jọ ti ife àgbáyé. Orílẹ̀-èdè Switzerland ti gba tíkẹ́ẹ̀tì sí ìdá mẹ́jọ nínú ìdíje bọ́ọ̀lù ife àgbáyé 2026 lẹ́yìn tí wọ́n ṣẹ́gun Colombia ní ìjà wọ́n-ní-wọ́n. Gẹ́gẹ́ bí ìròyìn Jígí Alára ṣe sọ, eré náà wáyé ní ìlú Vancouver ní orílẹ̀-èdè Canada láti ìbẹ̀rẹ̀ eré títí di ìparí àkókò àfikún. Ẹgbẹ́ méjèèjì kò lè gbá góòlù kankan. Switzerland àti Colombia fi agbára wọ ara wọn. Àwọn ẹgbẹ́ méjèèjì ní àǹfààní láti gbá góòlù, ṣùgbọ́n àwọn olùṣọ́gòlù àti àwọn agbábọ́ọ̀lù dá gbogbo ìgbìmọ̀ náà dúró. Ní ìdàkejì, Colombia gbìyànjú láti gbá góòlù ní ọ̀pọ̀ ìgbà, àmọ́ bọ́ọ̀lù kan lu igi góòlù, èyí sì jẹ́ kí àwọn olólùfẹ́ wọn kánú. Switzerland náà jókòó lásán, wọ́n tún dá àwọn ìkọlù sílẹ̀, ṣùgbọ́n àwọn agbábọ́ọ̀lù Colombia àti olùṣọ́gòlù wọn dúró gbọ̀nyìn. Lẹ́yìn ìṣẹ́jú 84 àti àkókò àfikún, adájọ́ fi hàn pé a ó pinnu ẹni tó ṣẹ́gun pẹ̀lú ìjà wọ́n-ní-wọ́n, ìyẹn pẹ́nátì. Nígbà ìjà wọn náà, àwọn agbábọ́ọ̀lù Switzerland fi ìgboyà gbá ọ̀pọ̀ ìbọn wọlé. Bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀kan nínú wọn ṣòfò, ẹgbẹ́ náà kò rẹ̀wẹ̀sì. Ní ẹgbẹ́ Colombia, àwọn agbábọ́ọ̀lù méjì pàdánù ìbọn wọn. Ọ̀kan lu igi góòlù, olùṣọ́gòlù Switzerland sì gbá òmíràn. Èyí ló yí ìtàn eré náà padà. Ní ìparí, Ruben Vargas gbá ìbọn tó gbẹ̀yìn wọlé. Switzerland sì ṣẹ́gun Colombia pẹ̀lú àmì 4-3 nínú pẹ́nátì ọ̀hún. Inú àwọn agbágọ́ọ̀lù àti àwọn olólùfẹ́ Switzerland dùn gan-an bí wọ́n ṣe ayẹyẹ ìṣẹ́gun náà. Olùkọ́ Switzerland sọ pé sùúrù, ìfaradà àti àwọn agbágọ́ọ̀lù tí wọ́n rọ́pò sínú eré ló ran ẹgbẹ́ náà lọ́wọ́ láti ṣẹ́gun. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn agbábọ́ọ̀lù rẹ̀ fún bí wọ́n ṣe jagun títí dé ìṣẹ́jú tó gbẹ̀yìn. Ní ẹgbẹ́ Colombia, ìbànújẹ́ bá àwọn agbábọ́ọ̀lù àti àwọn olólùfẹ́ wọn. Wọ́n sọ pé bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n jáfáfá nínú eré náà, wọn kò rí góòlù tí wọ́n nílò láti tẹ̀síwájú. Pẹ̀lú ìṣẹ́gun yìí, Switzerland ti dé ìdá mẹ́jọ ife àgbáyé fún ìgbà àkọ́kọ́ láti ọdún 1954. Eré tó ń bọ̀ yóò jẹ́ lòdì sí aṣáájú àgbáyé tó gbé ife náà, Argentina. Àwọn olólùfẹ́ bọ́ọ̀lù káàkiri ayé sọ pé eré náà fi hàn pé nínú bọ́ọ̀lù, sùúrù, ìgbàgbọ́ àti ìmúrasílẹ̀ dára ló lè yí ìtàn eré padà. Ní ìparí, Switzerland ti kọ orúkọ wọn sínú àwọn ẹgbẹ́ mẹ́jọ tó kù nínú ife àgbáyé 2026. Ní báyìí, ojú gbogbo ayé yóò wà lórí bí wọ́n ṣe máa dojúkọ Argentina nínú eré tó ń bọ̀, nígbà tí Colombia sì fi ìdíje náà sílẹ̀ pẹ̀lú ìbànújẹ́, ṣùgbọ́n pẹ̀lú ìyìn fún ìjàkadì tí wọ́n ṣe. Ẹ ṣé, báyìí ni àrìmọ̀ fún orí ìròyìn títí òní. Ó dàbọ̀. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́wá ìkànnì Jígí Alára.
ìkànnì Jígí Aláràkẹrìnlélógún, bàbá gbogbo.